Ilerioluwa Film Production. Aya mi. Ọ̀dà mi sí mi lá. Nígbà tẹ́yìn náà ń lọ tẹ́ ẹ̀ wo bí tẹ́ ẹ̀ lọ. Ṣé kí n ṣẹ̀ṣẹ̀ mọ́ bẹjú wò ká nígbà tí pé mo fẹ́ domi wájú lé mi tàbí mi. Ṣé o mọ̀ pé ìyàwó àbúrò mi lọ jẹ́? Ọwọ́ àdó mi lù mí. Ètò yẹ kó o kúnlẹ̀ kó o pé ẹ dákun ẹ má bínú kó o ṣe sọ́ọ̀rì o. Tó yẹ kó o ṣe sọ́ọ̀rì o. Oní mi kí n mọ wọ̀nà ọwọ́ àdó mi sí mi lá báyìí. Àbẹ́ ẹ̀kọ́. N ò lè ṣe sọ́ọ̀rì fún kí ni kí n ṣe sọ́ọ̀rì fún ikú. Nígbà tẹ́ ẹ̀ wọ̀ ẹ̀ ń lọ bìkan ẹ̀ wo bí tẹ́ ẹ̀ lọ. Àtọmọdé àtàgbà tí bá ti ń lọ bìkan tí ò bá ti kọjú sí ibi tó ń lọ. Ibi tó dúró ẹ bá ti rí kó fara mọ́. Wá ní. Sórí bàbá pa ìdíran ìjì. Ẹ̀rù ò ní bàjú lè bá bọ̀ fún. Sọ́rọ́ mi tó dànù ní. Oyún tó ní ìwò ní yóò. Irọ́ lẹ pa lẹ́yìn tọ́lọ̀. Oyún tí bomubomu bá ní afẹ́fẹ́ ní fi bí o. Àgbọn olódì kan ò sì ní bímọ tí ń bẹnu rẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Irọ́ lẹ pa kò ní òbí oyún eléyìí o. Láti elédùn ayé bí oyún eléyìí. Kò sí tẹ́ẹ̀fì mi ṣe kò sí tó ẹ̀ oyún inú mi ṣe. Ọlọ́run jù yín lọ gbogbo tẹ́ bá ní ẹ máa sàn Ọlọ́run jù yín lọ. Èmi. Bẹ́ẹ̀ni. Ọ̀dà bí kó ló lóko bí pàkúté ni ó dìgbà náà. Ẹ bọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Mọ́mí ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré jáde ìyá ọmọ yóò dẹ̀ sí nílé. So ẹ jọ̀ọ́ mo fẹ́ gbé sọ́dọ̀ yín kẹ́ bá mi tọ́jú ẹ̀ títí tó máa fi dé. Ó likely kí n tètè dé bọ̀ mo mọ̀ pé ìyá ẹ̀ máa ṣáájú mi dé kí mi tó dé. Kò sí wàhálà ilé yín ìdílé kì í kúkú sẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́mọ wá bì. Àwọn ará àdúgbò gbogbo wọn náà ń gbọ́mọ wá bì. Ọkọ ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ sọ̀rọ̀ kan ṣùgbọ́n mọ́mì mo fẹ́ bá sọ̀rọ̀. Màámi Ọkọ mi. ẹ fẹ́ gbọmọ ìsọdọ̀ ọ̀sìn bẹ́ẹ̀ ṣe máa ń gbọmọ gbogbo ará àdúgbò sọ́dọ̀ nìyẹn. Ṣé kò wẹ̀yìn náà kẹ́ ọmọ yín ni? Ọkọ mi ó wù mí. Adìẹ mi ń làágùn ilẹ̀ ní ìjà mọ́. Adìẹ yín làágùn. Bẹ́ẹ̀ ni ọkọ mi. Bó o ní ìṣe wá rí pa rẹ̀? Ṣé inú yín dùn sí bí mo ṣe wà yìí? Tẹ́ẹ̀dẹ̀ mọ́ ń tọ́kọ mi fojú mi rí nílé. Ọkọ mi náà ní ìdùn sí náà ní ìdùn náà gbìyànjú. Ṣùgbọ́n àsìkò náà ni olójú dákun. Àǹtí ẹ̀jẹ̀ má kú tí mo lè dá sọ̀rọ̀ yìí. Kò sí problem. Àǹtí mo kàn fẹ́ kẹ́ pa ọkàn yín pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ṣe ọmọ fún yín. Tí mo mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run ẹ máa finú ṣoyún ẹ máa fẹ́yìn gbọ́mọ pọ̀. Tí ẹ fọkàn balẹ̀. Ọlọ́run máa pèsè ọmọ àbíró àtàbí èkó láìpẹ́ láì jìnnà. Àmín o. Ọkàn yín balẹ̀ Ọlọ́run máa ṣe ìyá mi. God time is the best. Tí àsìkò bá dé Ọlọ́run máa ṣe ọmọ. Dẹ̀wọ̀n pé ọmọ alálùbáríkà lọ́lọ́run máa ṣe fún yín. Ṣẹ́gbọ́n ẹ fọkàn balẹ̀. Ọlọ́run máa ṣe. Mọ́mì mi ní pẹ́ dé. Tí mọ́mì ẹ bá dẹ̀ dé. Ọkọ mi. Àjọkẹ́ àbí kí ni wọ́n ń porúkọ rẹ̀? Akínú kéésì. Ìwọ wọn láì fi ni pé ní àfihàn pèèyàn tí márò oko tí wọ́n fi sábà ń tẹ́wọ̀ lù. Ìwọ orí mi ẹ̀rù ò bá ọ́. Mo gbọ́ orí mo lóò kí mi. Èyí tó yẹ kó gbẹ́nu òkè kó fi èkó sọ pé ẹ má bínú bàbá òkè má bínú. Wọ́n wàá jẹ́ kó mọ̀ pé lónìí ní ìgbín ìfẹ́rẹ́ fẹ́ni kan yẹn ó sì lọ ọrùn alákejì. Lọ́kẹ́ bẹ̀ tá a bá lámà alákẹ́dùn lórí ewé alákẹ́dùn amádewé amọ́bẹ́wé lọ. Tá a bá lámà ó gìdẹ̀gbà láàrin ilé odò. Àrò gidigba máa dodo ọmọ bómi lọ. Tá a bá lámà ọmọ lọ́wọ́ láàrin ìlú. Ọmọ lọ́wọ́ ọmọdé àfọ̀bọ̀rí yóò ṣe gúgú jẹ. Èmi ti dòrí ra lórí. Gbogbo ẹnu rẹ sọ báṣọ bá mú mi àṣẹ àjò gbígbèrè bá mú mi èjèrè àpọ àti igi àtọ̀pẹ̀ lé sunsun sọ rẹ lọ ń jẹ kó tún sọ fáyé lónìí kó rìn hòhò. Dákẹ́! Mo ní ọmọ sẹ̀mí olóṣèmí. Ayé tó sẹ̀mí lánàá. Ayé olóró. Mo ní ọmọ sẹ̀mí olóṣèmí. Ìgbín tó sẹ̀mí lánàá ìgbín ò léegun. Mo ní ọmọ sẹ̀mí olóṣèmí. Aláǹgbá tó sẹ̀mí lánàá ìdọ̀bọ̀. ẹnu rẹ sọ gbogbo ẹnu rẹ sọ rírí làbórí ọ̀rọ̀ ká kò ní í bọ́kùn
igi kígi tó bá dojú kọ gínà ilẹ̀ ní pé ilé ó pè ọ́ lónìí èmi mọ̀ sọ. èèwọ̀ yóò kù díẹ̀ káwọn yọpin lójú àwọn ò ní lè yọpin lójú yóò kù díẹ̀ kíkà wọnú ìwé ẹtu ìka ò ní lè wọnú ìwé ẹtu yóò kù díẹ̀ kó rí mi inú yóò ní lè rí mi mọ́. gbẹ́mu rẹ sọ àbomú àbàkàn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé ntaba ní kábò ńlá bomú ntaba ní kábàkàn ní àbàkàn ó ṣe dúró ìyẹn tó sí láyé kọ lọ rí gbọbẹ lọ́rùn. irú aláwọ̀ wá ni. Daddy, ẹ̀yin tún ni. Mi lálàá. Mo ti jí. Mi lálàá. Sọ́là! Sọ́là! Ẹ wò bó ṣe ṣí gbogbo géètì sílẹ̀. Sọ́là! Kó má ṣe kó tún ti lọ mùmúkùmù rẹ̀ tí mo ní kó má mú. Ẹ káàsán. Mo báwọn ní ká sọ. Ẹ jẹ́ fún mi lówó ibi ìpa ní fẹ́ jẹ. Fẹ́ jẹun. Mọ́mí ẹ̀ ń kọ́. Ọ̀rọ̀ láyé rẹ̀. Mi ì dẹ̀ wá ní ṣéńjì lọ́wọ́ o torí mo kàn wá fún èèyàn ní mánì tẹ́lẹ̀. Mọ́mí, ẹ̀jẹ̀ má pẹ̀lú mo fẹ́ sọ̀rọ̀ kan fún iṣẹ́ pẹ̀lú mi. Kí ni ẹ̀mí ń bẹ́? Àmọ́ mi rí ìnà wípé àwọn máa ń rí yín ká ṣùgbọ́n àwọn ọmọ kan fà sẹ́yìn kòkòrò tó ń jẹ́gbà ìdígbà ló wà ọ̀rọ̀ kún fún àdúrà. Kòkòrò tó ń jẹ́gbà ìdígbà ló wà. Màámi, ẹ dárayá. Kí ló ń ṣe yín báyìí? Màá lè ṣe ṣe ìbá mi lẹ́rù. Ẹ má sọ̀rọ̀ inú mi di méjì. Èyí ò mọ tí mò ń kojú. Ẹ wò, bí ẹ bá dárayá, mo promise yín, màá gbé yín lọ sí Dubai. Màá ra mọ́tò tẹ́ nídìí fún yín. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé tó bá ti ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ yín màá ra mọ́tò fún yín. Tẹ́ ẹ bá ti dárayá ìfọkànbalẹ̀, màá bá yín gbé mọ́tò yẹn wá. Ẹ dárayá ẹjọ́ nítorí Ọlọ́run mo fẹ́ ní ilẹ̀ ní kankan. Màámi. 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 Ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ pásítọ̀ tó júwe fún mi níjọ́sìn. Mo padà lọ. Torí ó tiẹ̀ ní àwọn àlá kan tí mo máa ń lá. Mo ṣàlàyé fún wọn. Ìgbà tí mo ṣàlàyé fún wọn, wọ́n lẹ́ni tí mo máa ń rí lójú àlá yẹn gangan ló wà nídìí ọ̀rọ̀. Arábìnrin. Sá. Ṣé bó o ṣe lálàá ẹ̀ nìyí? Bẹ́ẹ̀ ni sà, bí mo ṣe là nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu ni wípé ẹni tí mo rí lójú oorun mi tó jẹ́ wípé aṣọ òògùn ló wọ̀. Nígbà tí màá tají, garment ni mo bá lára wọn. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ kankan tí mi tún fi rí wọn. Kò bẹ́ẹ̀ sọ nǹkan kan. Bẹ́ẹ̀ ni sà. Jésù, àpẹẹrẹ ńlá ni o. Kábíyèsí Ọlọ́run. Àmọ́ ẹni tó rí yẹn, báwo ló ṣe jẹ́ sí ẹ gangan lójú ayé? Ara àwọn fámìlì wa ni. Ara àwọn fámìlì ni. Bẹ́ẹ̀ni. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀. Torí ẹni tí èmi ń wò yìí, èèyàn kan wà
tó yẹ kí ìyá tó bí ẹ lọ́mọ kó lọ ṣe sọ́ọ̀rì fún nǹkan kan tí ò ṣe. ẹni yẹn ló máa padà lọ bá kẹ́ ẹ lọ bẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ̀ á lójú. o gbọ́ mi ọ̀rọ̀ ẹ̀ á dẹ̀ ráyè wàhálà àánú gbà wá. Thank you very much. ẹ ṣé sà ká má fọ ọ̀rọ̀ gùn mo lọ bá ẹni yẹn o tó àbúrò dáàdì mi. ìgbà tí mo dọ́dọ̀ wọn mo bẹ̀rẹ̀ sí ní sunkún mo bẹ̀ wọ́n kán jọ̀ọ́ nítorí ọlọ́kàn má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní pa. bọ̀ bàbá yìí fárígá o wọ́n láwọn kọ́ làwọn ń ṣe mí pé kí n padà lọ sọ́dọ̀ ẹni tó sọ fún mi wípé àwọn làwọn ń ṣe mí. Àjọkẹ́ àbí kí ni wọ́n ń pe orúkọ yìí tí mo bá sọ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàtí lọ́dọ̀ kò yé mi rọ̀ nínú pa kò yé mi rárá. Dádì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ jọ̀ọ́. Sórí wọn ní lówelówe là ń lu ìwà gídìgbò ọlọ́gbọ́n ló máa ń jọ ọ̀rọ̀ lóde máa ń mọ̀ but èyí tó ń sọ kò yé mi rárá bí ṣe dàgbà tó a kò tí ń dàgbà sí tá a bá mọ̀. Dádì ẹ jẹ́ kọ́rọ̀ mi ò yé yín. Tí iná bá kú ó máa ń fi ewu bojú ni. Tó gèdè bá kú á fọmọ ẹ̀rọ pò. Tọ́ládé ò bá sílé ṣe bọ́mọ ẹni ní ìjogún ẹni. Wo Ìjọ. bóyá wàá padà lọ sọ́dọ̀ ẹni tó ń bọ̀ wá bá mi. Ó ṣàlàyé fún ẹ dípìlì tó jẹ́ pé èmi máa wá bẹ̀. Àfojúfẹ́ ni máa fẹ́ ní dọ́kọ̀. Àfitọ́ dúdú sínú tún funfun síta. Ó ń ṣe mí ò ń gbà àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni ṣe. ó ga ọ àṣé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. I'm telling you ó surprise tèmi gan. mo dẹ̀ ti padà lọ sọ́dọ̀ pásítọ̀ mo ti lọ ṣàlàyé fún ọ tí wọ́n ní pásítọ̀ wá wí. dáàdì kò sẹ́gbẹ́ tí mi bẹ ẹni yìí kan wọn máa gbọ́ mo sunkún ojú lòun ọ̀ràn mi iṣẹ́ kódà mo rá bàbà fún wọn wọn máa gbọ́ wọn ní kí n padà lọ sọ́dọ̀ ẹni tó sọ fún mi páwọn làwọn ń ṣe mí. Kábíyèsí ọlọ sórí bàbá yẹn ohun tó rí bàbá yẹn ò ní gbà torí tí ìyá tó bí ló mọ gbogbo ṣe nítorí àmọ́ ṣíṣe kù orí tí ẹṣin bá dà ní a máa ń tún kù. kí wọn la fẹ́ ṣe bá. Ọlọ́run náà máa bẹ Ọlọ́run lè máa gbọ́. àmín Jésù. tó bá wo ibi tó wà yìí throughout the world ni o kò ń ṣe ìlú òkè ságun nìkan tó bá ń gbọ́ sísì tí ó ní cathedral kò sẹ́ni tí ò mọ̀ kò síbi náà ti gbórúkọ wa níta bá lè tún bí Ọlọ́run lójú. mo nígbàgbọ́ pé tèmi náà ṣe é ṣe. tó bá ti nígbàgbọ́ Ọlọ́run lè máa ṣe bẹ́ẹ̀. àmín Jésù. ṣówó máa padà lọ kó lè máa rí àánú gbà mẹ́. àmín Jésù. Ọlọ́run la máa bẹ́ ẹgbẹ́ bàbá yẹn lè máa padà gbọ́. sọ̀rọ̀ mi ti yẹ ẹ kàn gbàdúrà Jehova mímọ́ Jésù Kristi mímọ́ Ọlọ́run gbogbo ayé kábíyèsí. kó tú ẹ sílẹ̀ nínú ìlú àmín Jésù. bó ṣe ń jáde lọ Ọlọ́run máa bẹ́ ẹ lọ àmín Jésù. ohun tó fẹ́ lọ ṣe ó máa jẹ́ ìtẹ́wọ́gbà àmín Jésù. Jésù Olúwa wa. àmín. ṣùgbọ́n wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn fún ẹ kó tó lọ bọ́ bàbá yẹn yẹ kó tó jọ́ mẹ́ta sígbà táwa yìí ká kọ́kọ́ fi àdúrà yẹn síwájú tádùúrà bá ti lọ tó bá ti lọ máa gbẹ́bẹ̀ wàá dẹ̀ láàánú gbà àmín Jésù. Jésù Olúwa wa. àmín. ọlọ́run máa dàgbára lọ́wọ́ ajú ni lọ́wọ́. àmín o torí mi ti ẹlẹ́nì kankan tí mo lè fọ̀rọ̀ lọ láwọn tó tún jẹ́ ẹ̀jẹ̀ èèyàn. ìyá tí mo ní mo fẹ́ fọ̀rọ̀ lọ ló ti kú yìí. ìgbà tí wọn tí ì kú gan déèkì ẹ lọ́dọ̀ wọn gbogbo ọmọ aládùúgbò náà ń gbà ká tó wá sọ pé ìgbà tí wọn ti kú ìlẹ́nì kankan tí mo fẹ́ fọ̀rọ̀ lọ torí ẹ̀ náà ló jẹ́ kí n sátọ̀ ẹ̀wà ìwọ náà jọ ń torí ọlọ mo bá mi fún sínú àdúrà o tí mo bá ti ń dọ́dọ̀ bàbá yẹn báyìí kó máa gbọ́ ẹ̀bẹ̀ mi kó máa gbọ́ lágbára Ọlọ́run kó máa gbọ́. sọ́là ìwé níbo lọmọkùnrin tán lọ gan ṣé mi ò ní padà ṣéǹjì ọmọkùnrin pa. sọ́là ọ̀gá mi ẹ̀dá pẹ̀ má bínú ọ̀gá mi o
ṣé látàárọ̀ tí mo ti ń pè ẹ́ ṣé wàá sọ fún mi pé òògùn bí mo ṣe ń pè ẹ́ látàárọ̀. ọ̀gá ẹ̀ má bínú ayé yóò kò ní bàjẹ́ ó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pè bí oúnjẹ lẹ́ni wá gbọ́ ọ̀gá mi. ọlọ́run má jẹ́ kó jẹ pé kó má jàjẹ́ ọmọ. Anyways nǹkan tí mo pè é fún ni wípé gẹ́ẹ̀ ọ̀kan pè mí sí mi ìdẹ̀mọ̀ ló lóun fẹ́ wá rí mi so tó bá ti dé make sure pé ìgbọ́n ara ẹ̀ fínífíní kó má ṣe déédéé bọ́ǹbù wálé wá fún mi. ọ̀gá mi ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ wá ayé wá rí i wọ́n kọ̀ wọ́n nù yẹ́bẹ́yẹ́bẹ́ ni àbí ọ̀gá mi àbí kí n tún bá bàtà ẹsẹ̀ rẹ̀ náà. mi ì rẹ tó báyẹn mi ì rẹ débẹ̀ yẹn nǹkan tí mo kàn ní kó ṣe ni kó ṣe kó má ṣe pé gbé bọ́ǹbù wálé fún mi so tó bá ti ṣe bí ẹ̀sìn 1 kg máa gbóúnjẹ wá fún mi. bẹ́ẹ̀ ni ọ̀gá mi ọ̀gá mi ayé yóò ní bàjẹ́ ayé yóò ní gbìyànjú ayé àwọn ọ̀tá ilé wa bàjá ọ̀lẹ́tẹ̀lẹ́ ọ̀gá mi ni ó lò mí yọ nínú ilé yìí gbogbo tiẹ̀ gbẹ̀rẹ̀ 1 kg dákúbá ń gbóúnjẹ ní wá ó. ìwádìí ilé ńláńlá. tánú tálẹ́ tó ń kẹlẹ̀ bẹ́ẹ̀ tí o fowó pọ̀ ẹ̀rọ ẹ̀dúró. mo ń bọ̀ o. láti bo. ẹ káàsán. ẹ káàsán. ẹ jọ̀ọ́ màdámù ń bèrè. màdámù lẹ béèrè. kí lorúkọ yín. bọ́sẹ̀. bọ́sẹ̀ ẹ ṣá wọlé. ẹ dúró bẹ́ẹ̀ ni o. òfin inú ilé wa ni pé a lè yẹ̀yẹ̀ wò kó tó di pé ẹ wọlé ẹ má lọ gbé bọ́ǹbù dání tí ó sì bọ́ọ̀bù bẹ́ẹ̀ ẹ tú ẹ jẹ́ wò. kò sí ẹ̀ka mbẹ̀ lára ọmọ yín kọ́ àbábúrò yín ni. kò sí ẹ̀ka lára rẹ̀ ẹ dúró dè ìnáwó yín pọ̀ gà wá. ìwádìí ilé èyí àbúrò rẹ̀ àwọn sí ìgbélé ìyàwó yìí. Báwo ni Jọ́lá lílé ọwọ́ ẹni bẹ́ẹ̀ ni ló bẹ̀rẹ̀ ló bọ́sẹ̀ ló. bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ ló ń bẹ̀rẹ̀. àwọn ọmọ ilé kẹta ní o. àwọn méjì ló wá. kódà mo lè wọ́n mọ̀ ilé kẹta yẹn. bẹ́tà mẹ́ta kọ́ wọ́n lọ gbé bọ́ǹbù wọlé jẹ́ kọ́ máa bọ̀. àwọn ṣèjì gbàgbà méjì wá o alálejò àkókò wọn. àmọ́ bí tó ń bọ̀ ṣe jẹ́ kọ́lọ́run ṣàánú. ẹ̀fà yín ti fọ́rí o màdàmú ti ní ẹ̀ mọ́ bò. ẹ ṣeun. ẹ pẹ̀lẹ́ ẹ sì má gbàgbé láti máa bá mú nǹkan bọ̀ tẹ́ bá ti ń bọ̀ o. ẹsẹ̀ náà ní sóòsòòsò yìí ẹsẹ̀ bá fẹsẹ̀ sóòsòòsò gbọ́ kọ́ ọ̀gá sí ọ èmi gẹ́ ti yá gẹ́. mo lè ṣe ohun tí mo fẹ́ ṣe. ẹ káàsán yẹsì màá ẹ fúnjọ́ mẹ́ta èmi ni mo pè ní lẹ́ẹ̀kan yẹn bọ́sẹ̀ bẹ́ẹ̀ ni rárá ẹ ṣàtò àríwọ̀ jókòó tí ẹ ọlámilẹ́kan ni mo béèrè. ọlámilẹ́kan bẹ́ẹ̀ ni ọlámilẹ́kan náà ni ọmọ tí mo mú wá. stop ẹbí ṣe nọ́mbà kódà tó rọrùn nọ́mbà lẹ́kọ̀ọ́ tó a ní ilé kọ̀ọ̀kan náà ní ọ̀dà ẹ̀sìn ìṣẹ̀lẹ̀ ìrìnàjò ọ̀kẹ́ ìyá ìyá àṣà mi ò ṣe lẹ́kan náà ní ọmọ yìí so ibi tó tán ẹ máa stop ẹ jọ níbo lẹ hàn kámẹ́rà sí níbo lẹ fi kámẹ́rà sí. mo ní kó o sún yìí ọ̀ọ́dà kó ọ̀rẹ́ dà ti sí mo máa ní láti dìde ṣé ká lọ. tí mi bá fún máa dìde. no kò lè jẹ bẹ́ẹ̀ because ọlá mi lè kàn tèmi tí mo mọ no kò lè stoop so low no. Bó ṣe jẹ́ ìrìn ọ̀rẹ́ yẹn. In fact, ó ti sú mi. I'm depressed. Ó really surprised me. Mi ìfẹ́ bí ti ọkọ Ọlámilé wúrú wà tí wọ́n wò wò. Mi expect rárá pẹ̀lú gbogbo bó ṣe sọ mítà rẹ̀ fún wọn. Olúbọ̀ ṣe máa ń ṣe yẹn.
Ọlámilékan rí lè jọ mi lójú. Ó yà mí lẹ́nu. Ní ti ẹ̀ tó bá rí bígẹ̀ yẹn, bí lédi yẹn ṣe ń fọ́nta tó ń fọ́nta. Ó wá ń sọ fún mi wípé tí mi ò bá ṣetán láti sún fún òun, màá dì. Imagine. Kódà. Bó ṣe yàgbàdo sí mi lẹ́nu, òun nìyẹn. Bó ṣe lánà ni mo ṣe lánà mi lè parí. Ìfẹ́ lè ṣe anything. Mo kàn ń wò ó kàn dàbí fíìmù lójú mi. Tí ò bá tún ṣe pé bóyá ọkọ láti fún lady yẹn ní confidence pé wá bá ẹ. I'm telling you. No. Ó wá nípò ní bí wàá bí wọn. Mo gbúdọ̀ bí wọn. Kan tí mo wò náà nìyẹn. Mo gbúdọ̀ bí wọn. Because ọ̀rọ̀ yẹn ti ń bother mind mi. The worst part ni wípé Ọlọ́run wáyé mọ́. Ojoojúmọ́ ló máa ń ní business. Ó máa ní business trip náà. Ṣé mo pé wọ́n máa wò pé káwọn fún ẹnìyẹn ní chance. Kí ló expect? Ìwọ́n tó wà lé ọkọ̀ máa dúgbọ́n máa fọ́npà nínú ilé. Ó ga o. Àwọn ẹni tí èèyàn bá ti mú láti inú kinní báyẹn. Láti inú owó tí èèyàn bá ti mú láti inú gọ́tà báyẹn. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kí mo wá fẹ́ ṣe? Ṣé wo báwọn olówó ṣe ń wá sọ́dọ̀ mi? Ìfẹ́ tí mo wò ní pé tí èèyàn bá wo pé kéèyàn fẹ́ ọmọ olówó, oríṣiríṣi owó làwọn náà lè yọ. Ìfẹ́ ni mo ṣe wòye pé kí n fẹ́. Ṣebí mo ké tó nígbà yẹn. Ọlá ìní o tó gbé sórí. O gbé ọlá sórí. Ẹ̀ńtẹ́ pé tí wọ́n gbé tó bá tẹ̀ tí kọ́kọ́ wo súra máa yẹn gan-an kí lo expect. Iṣẹ́ ìbí mi wà ní. Náà ẹbí ọkọ ẹbí ìfẹ́ ni má bínú. Serious. Kí ni mo fẹ́ ṣe? Mi ò ní choice. Kí ló yàn wá fẹ́ ṣe? Kí tiẹ̀ lórúkọ kiri tó ń gbé káàkiri yìí ná? Gbẹngbẹlẹ kó àbí ní tí ẹ mọ tí mo wọ̀ tẹ́bà tó tẹ̀ porúkọ ẹ̀ gan. Gbogbo àwọn òṣìṣẹ́ yẹn ti sọ. Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe bí mọ́tò ni mo ní kó gbé lọ sí ilé car wash. Látàárọ̀ tí mo ti wà lọ́lé. Ṣé kò yẹ kó ti dé? Ó lọ fi cash fund. Èmi àti wọn àtijọ́ di kankan náà. Ó máa bá wọn ṣe pọ̀. Wọ́n ti sọ mí di ìwọ̀n wọn. Tó bá rí bí sólà àti wọn kejì náà ṣe máa ń ṣe fún mi nínú ilé. Wà á rò wípé bóyá àbúrò mi àbí fámìlì ni wà ní. Ọ̀rọ̀ àwọn pípù yẹn ti ṣe. Kí wọ́n léèyàn fẹ́ ṣe. Mo láti àwọn mọ́tò lọ báyìí. Kò tiẹ̀ yé mi. Kò yé mi. Bí a kò dẹ̀ fẹ́ ṣe báyìí. And it's true. Ẹ jẹ́ kí n pè é. Sólà. Wákejì. Àfà. Ṣé kò sí ayé ọ̀? Àrègbè ta ní lánàá yẹn. Ìyàwó ọ̀gá ni. Irọ́ o. Ìyàwó ọ̀gá ni. Kò tó bẹ́ẹ̀ fẹ́ lánàá. Tí èsì pé ó fẹ́ máa fi àtàwọn máta mọ́ lórí. Ṣé mo parọ́ fún ẹ? Báwo ni wọ́n ṣe? Ọmọ tó ń dání yẹn gan, ọmọ ọ̀gá gangan ló bí sí. Irọ́ ni o. Wàláì. Àmọ́ ọ̀rọ̀ tó sọ yìí jọrọ lójú mi. Àwọn èrò jọrọ. Àwọn ọmọ fún mi ìyàwó ọ̀gá ni. Kí ni ọ̀gá fẹ́ rí lára arábìnrin? Ṣé máa parọ́ fún ẹ lánàá ni tí wọ́n parọ́ bẹ́ẹ̀ fún mi? Ó ní ojú ìyàwó ọ̀gá gan lè lánàá yẹn bí. Àbí ohun tí mo rò ní ìwọ náà rò. Ó má lọ jẹ́ wípé bóga ṣe máa ń pẹ́ wọlé lálálẹ́. Àkọ́bá náà jẹ́ gbọ́dọ̀ arábìnrin ló máa ń lọ. Ìwọ́n máa ń travel ní ọjọ́ mẹ́ta. Ìyàwó ọ̀gá ṣe da síta tó nínú ilé yìí. Ṣẹ́ṣẹ́ tó yẹ kí ọkọ ọ̀gá ṣe fọ́gà ara lélẹ̀ yìí pẹ̀lú bí ojú ọ̀gá ṣe tutù tó. Ṣé pé inú wọn gbóná gidi? Ẹjọ́ bá jẹ́ ọ́n ló máa ṣe báyìí. Bẹ̀rẹ̀ tuntun níta ó gbóná ẹnu lọ̀gá. Káyì! Ojú ìyàwó gangan lè lánàá yẹn bí. Kò sí wá nílé, ìyá gbọ́dọ̀ fi owó ẹ̀tẹ̀ wọn náà kó má bàa já wèrè kálẹ̀. Bí wọ́n ṣe òfófó ni o, wọ́n á yẹ kó gbọ́n kan. Dàpọ̀, àwọn bá ń gbọ́jẹ wá náà. Tí ó mọ̀ mi. Èmi kọ̀.
ọlá ẹ̀ kíni aláwo ló wà. Wo aláyé aláwo ló ń kú. Ṣé mi lọ sí sílẹ̀ tó lọ? Ẹ kí ló ń gbóná kí ló máa ń ṣe ẹnu? Kí ló máa ń ṣe personally because mi understand yẹn. Wọ́n ní tani bọ́sẹ̀. Tani bọ́sẹ̀. Bọ́sẹ̀ ni òun bẹ́ẹ̀ tó ń jẹ́ bọ́sẹ̀. Ẹ tó ń ṣe òun bẹ́ẹ̀ ní òbí ló fi ń súnmọ́ mi. Ọlọ́run stop pretending. Tani bọ́sẹ̀. Ta ló ń jẹ́ bọ́sẹ̀? Ṣé bí wọ́n ni màá bí? Bí báwo? Ìwọ ni màá bí náà. Èèyàn gbọ́ ọwọ́ kan mi ní mọ́lẹ́. Ó jẹ́ sọ pé òun béèrè ọlá mi. Ó sọ fún mi wípé tani bọ́sẹ̀. Wait. Torí máa kàn. Please don't beg me. Máa bọ́ máa kàn. No, máa ṣe ìpariwo bá ń ṣe máa balẹ̀ báyìí. Máa ní sùn ní bá fúnra ẹ̀ ní àtàtà. Má fúnra ẹ̀ ní àbàtẹ́sán because torí àwọn èèyàn kò tó wà ń tà ń sìn yìí. Wọ́n ń wá láti jẹ́ kí ilé ìṣùgbọ́n ní àjẹkó dà wọ́n ni. Mi ò mẹ́ tó ń gbé bí bọ́sẹ̀ for kind now. Ọlọ́run ló ṣe parọ́. Ọlọ́run ọdún sílẹ̀ ọ̀nà àbí. Àbúkẹ́kọ̀ọ́ ṣé o tó gbogbo ẹ̀rọ àdókò kì í ṣe ní ilé tẹ́lẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Kò sí problem. Kò sí wàhálà aṣọ ti gbọ́. Ìkòkò ní gbómi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ nínú ilé yìí. No problem. Àpárọ̀ yìí lórí. Ó fẹ́ máa lárí. Tí mo bá ròyìn pé lady ìwà brown kan wà ló jẹ́ tó tọ̀ ọkọ. Wà tún kí n ṣe yí pé oyún ló gbé wá ká mi mọ́lẹ̀. Wà jẹ́ ọmọ. Ọdún yóò fún pẹpẹ tí wọ́n ti ṣe fọ́lá mi. Ìgbéyàwó ọdún 8. Ọlámi ti bímọ tó báyẹn síta. Ọlárìnlẹ́kọ̀ọ́. Ó ti pa mí already. Ṣé iṣẹ́ ni kéèyàn wá submissive ni? Mo wá ọlọ́run mo wá ọlọ́run. Ó sábà ń dà mí lọ́rùn. Mo ṣàfi ìwé wà ní ẹni tó mo ṣàwọn bí kí ló ń ṣẹlẹ̀ nǹkan tí àwọn oṣù gbá sí mi fún. Mo ṣàfẹ́ ó fẹ́ fọ́ inú mi ò fẹ́ fọ́. Abẹ̀rẹ̀ kí lè bẹ̀rẹ̀ tó wá máa rọ mi. Ó tó o bá ṣe ṣe wá ìwọ́n ó ká tó lù pọ̀ wọ́n. Arẹwà ni ẹ́ ó rẹwà. Ẹ̀kọ́ sí gbogbo ẹ̀rọ tó wá ní wà. Ẹ̀kọ́ sí ìyẹn ẹ̀ ó tún wá mọ bẹ̀rẹ̀ ṣe. I'm happy I have you. That is why you know everything about you. I love it. Thank you. Ọlọ́run ló dé ṣẹ̀dá ẹ̀ ó kéré tẹ̀sí máa lé mi pé inú ayé ọlá mi lé kan ká lè mi kó lè tún máa lé kan sí. Thank you. You're welcome. I love you. Kí ni wàá ṣe báwo ni kábàá ń ṣe? Báwo ti ká lè lọ? Ó lè lọ sí kan. Ẹ̀rọ ọ̀rìn ẹ̀rọ tí máa lọ bí wọ́n ti bẹ́ẹ̀ ní wọ́n. Ẹ̀sán wa ó kéré ọ̀rọ̀ ìrìn wa. Thank you. Gbogbo kan tí mo ní pátá ni mo fi tẹríba fún Ọlámi. Síbẹ̀síbẹ̀, ó fọbẹ̀ yìí jẹ mí níṣu. Where am I getting it wrong? Olárìnlẹ́kọ̀ọ́, you've killed me. Kàkà kí n kó má jẹ sèse. Ayé àfi ṣàwàdà ló ní. Kí ló bá mi sọ? Bọ́sẹ̀, àwọn ń jẹ́ bọ́sẹ̀.
Bọ́sẹ̀ kí ló ń ṣe Bọ́sẹ̀? Ẹ gbà mí kí ló ń ṣe Bọ́sẹ̀? Èló Bọ́sẹ̀? Bọ́sẹ̀ kí ló ń ṣe ẹ́? Mo sọ fẹ́ pé ìyàwó tí mo fẹ́ sínú ilé, mo sọ fẹ́ Adéjọkẹ́ ó ní ìgbọ̀nara. Kí ló wá gbọ́ ọmọ ṣe? Kí ló wá gbọ́ ọmọ ṣe níbí? Kí ló wá gbọ́ ọmọ ṣe nínú ilé mi? Ó sọ fẹ́ náà. Ó ní kí wọ́n ó ti wà níbi tí mo fi ẹ́ sí yẹn. Ṣé ilé tí mo gbà fún ẹ ṣe wà ní kò dà tó rè? Ṣó fẹ́ pa mí pásánà ni? Ṣó fẹ́ pa mí pásánà ni? Mo sọ fún ẹ náà. Okay. Láti wà báyìí fọ̀ náà. Inú ilé tó ṣe. Business. Baby, kí ló ṣẹlẹ̀? Who is Bọ́sẹ̀? Adéjọkẹ́, please. I can explain. Wait. I can explain. Just sit down. Mo mọ Bọ́sẹ̀. Baby, just sit down. Baby, it's not what you take, baby. Yeah? Kí ṣe kó tó wo? Ebi àti ibò. Baby, wait. Let me explain. I will explain. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bíbí má bínú mọ̀ kó mo ti ṣẹlẹ̀ dẹ̀bọ̀. Iṣẹ́ ìṣú ni o. Mo fi Ọlọ́run tí mo ṣe mo fi búra. Pàdé iṣẹ́ ìṣú ni. Èyí ló bẹ́ẹ̀ fẹ́rẹ̀ lóyún. Láìpẹ́ orí bẹ́ẹ̀ bíbí wèé. Èṣù ló bẹ́ẹ̀ dín máa. Wèé tí ó tó ṣẹlẹ̀ ní pé sórí Bọ́sẹ̀ yẹn bí ìgbà tó gbé pé àkókò ló fẹ́ jẹ́ nínú láìpẹ́ mi. Torí ó kù ọ̀sẹ̀ kan tèmi àti ẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó. Ló bá tàbí pàdé. Abáṣẹ̀dé ni mo bá pàdé ó kù ọ̀sẹ̀ kan náà. So ó kú ọ̀sẹ̀ kan síwájú wa. Ọ̀báyọ̀ pàdé. Bíbí odórí lè ṣẹlẹ̀ ìwó kò kí ẹ̀yẹ́ mi jẹ ìgbà tó sọ fún mi pé òun lóyún níwájú ọlọ́ àtẹ̀yẹ ẹlẹ́dẹ̀ ojú ẹlẹ́dẹ̀ ètò ìgbà tó sọ fún mi pé òun lóyún mo sọ fún bí ọmọ yìí obìnrin bẹ́ẹ̀ bá yé mi jẹ́ ni mo sọ fún mi. Ó túmọ̀ sí wípé ò nífẹ̀ẹ́ mi láti. I love you, baby. I love you. I swear to Almighty God. You betrayed me, Lord. Baby, I love you. You know that I love you, baby. Àjẹ́ kọ́ àwọn èèyàn ṣe mú lára. Wọ́n ní òkè tó ní ìṣọ̀mọ́ tálíkà. Wọ́n lẹ́lẹ́dẹ̀ ní ọmọ tálíkà. Ẹ máa padà yíra mẹ́rin. Bíbí kò yí bẹ́ẹ̀, bíbí. How do you prove them right? Baby, it's not like that. I love you, baby. Daddy, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pátápátá ni mo ṣe tán láti ṣe. Ìjọ torí Ọlọ́run ẹ bẹ̀bẹ̀ mi. Ìjọ. Àjọkẹ́. Sá. Sórí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀ka á sọ pé gà pa àtọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ mọ́mí ẹ ló fà á. Bẹ́ẹ̀ ni àwọn àgbà bọ̀ wọ́n ní bí èèrà bá fi ní pegi ńṣe la máa ń wọ́n dànù wọ́n mẹ́ẹ̀ fi mí pegi ni mo dẹ̀ wá. Aya mi ọ̀dà mi sí mi lá. Nígbà tẹ́yìn náà ń lọ tẹ́ ẹ̀ wo bí tẹ́ ẹ̀ lọ ṣé kí n ṣẹ̀ṣẹ̀ mọ́ bẹjú wò ta nígbà tí pé mo fẹ́ domi wájú lé mi tàbí mi. Ṣé o mọ̀ pé ìyàwó àbúrò mi lọ jẹ́ ọwọ́ àdómi lù mí. Ètò yẹ kó o kúnlẹ̀ kó o pé ẹ dákun ẹ má bínú kó o ṣe sọ́ọ̀rì o tó yẹ kó o ṣe sọ́ọ̀rì o onímì kí n máa wọ̀nà ọwọ́ àdómi sí mi lá báyìí àbẹ́ ẹ̀kọ́. N ò lè ṣe sọ́ọ̀rì fún kí ni kí n ṣe sọ́ọ̀rì fún ikú nígbà tẹ́ ẹ̀ wọ̀ ẹ̀ ń lọ bìkan ẹ̀ wo bí tẹ́ ẹ̀ lọ àtọmọdé àtàgbà tí bá ti ń lọ bìkan tí ò bá ti kọjú sí ibi tó ń lọ ibi tó dúró ẹ bá ti rí kó fara mọ́. Wá ní sórí bá a bá pa ìdíran ìdí ẹ̀rù ò ní bàjú lè bá bọ̀ fún sọ́rọ́ mi tó dànù mí oyún tó ní ìwò ní yóò bí. Irọ́ lẹ pa lẹ́yìn tọ́lọ̀. Oyún tí bomubomu bá ní afẹ́fẹ́ ní fi bí o àgbọn olódì kan ò sì ní bímọ tí ń bẹnu rẹ̀ mímọ sọ bẹ́ẹ̀ fún ọ. Irọ́ lẹ pa kò yóò bí oyún eléyìí o láti
elédùn ayé mi ò ní ẹni fi ṣe kò sí tẹ́ fi mi ṣe kò sí tó ẹ̀ fún inú mi ṣe ọlọ́run jù yín lọ gbogbo ń tẹ́ bá ní ẹ máa sàn ọlọ́run jù yín lọ. èmi bẹ́ẹ̀ ni. ọ̀dà bí kúnló lóko bí pàkúté ni ó dìgbà náà. ẹ bọ̀ ọlọ́run bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ọ̀wá tán síbẹ̀ o lẹ́yìn tí ìyá tiẹ̀ tó bí ẹ tán ó tún wá sọ pé yégèdè ojú tì mí òun ti bímọ wọn wá wò wípé ẹni tó ń pè yá rẹ ò dákẹ́ kí yá rẹ ọmọ gbàgbọ́ yá. bàbá o. ta ni o. èmi wúrà ọlá ni o. wúrà ọlá. ó bàbá. ṣé ò sí. kò sí nǹkan o mo ní wáyọ̀ fún mi oyún tẹ ní ìbí lọ́jọ́ kìíní àná mo ti rúre mo ti sọre bí mo sọ fún lọ́jọ́ kìíní àná pé kò sí tẹ̀sí pé lórúkọ Jésù àbí lábìyẹ mo sì ti bí mo ní wáyọ̀ fún mi. ó ti rúre ó ti sọre. bẹ́ẹ̀ni. ọ̀kẹ́rẹ́ rẹ bí nǹkan ọbẹ̀ olóhùn bímọ ìwọlọ tẹ́ńbẹ́ǹsì wọ ló ní pé ọ̀jẹ̀ mọ̀mọ́. lórúkọ Jésù èmi ò èbí láti sọ pé ọjọ́ kìíní àná nù pé ìlú rẹ̀ mi sọ̀rọ̀ lélẹ̀ yorùbá tẹ́ tún sọ yìí ní jẹun rẹ̀ ní jẹ lójú yìí bí ìbá jẹ lójú yìí jẹ lẹ́yìn. èmi bẹ́ẹ̀ni. ọ̀jẹ̀ lẹ́yìn tèmi. bẹ́ẹ̀ni. ọ̀jẹ̀ lẹ́yìn tèmi. bẹ́ẹ̀ni. èmi. mo wí fún yìí bẹ́ẹ̀ni Jésù bẹ́ẹ̀ fún yìí. ọ̀rẹ́ pé Jésù kò lè ràn ọ́ lọ. ẹ ti sọ lọ́jọ́ kìíní àná náà ló ràn lọ mo ní tí mo ní wá sọ pé náà kí a tún ta gbogbo agbára tẹ́ bá ní tẹ́ fẹ́ fà gbogbo tẹ́ gbójú létí òní. ọ̀dà èmi ní bá wí o. ìyá ló jésù àjàrà èmi ọmọ lẹ́yìn kan. jẹ́kẹ́lẹ́ dẹ́ mi ò pẹ́ ẹ̀ẹ́dẹ́ délẹ̀ o mo ní ẹ̀ẹ́dẹ́ òun sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n wá lọ ilé ọkọ tán ìyá tí wọ́n á tó pàdé mi ó tún wá pariwo lé mi lórí pé èmi ọlọ́run mú mi ojú tì mí o ọmọ tí mo ní òní lọ́kọ ti lọ́kọ. ẹ dúró ná ìwọ́n ọmọbìnrin yìí ṣé kìí ṣe pé eléṣù ni ọ̀tá tí wọ́n bí sórí mẹ́jà ni kí ló dá mi dúró fún báyìí sí. bàbá yín dá yín dúró mo fẹ́ sọ fún pé ojú tì yín oúnjẹ ọmọ tẹ́ ẹ ní ìníjẹ lọ́jọ́ kìíní àná mo ti ń jẹ oúnjẹ ọmọ ń ti dàgbà báyìí o mo ti rí ilé ọkọ kódà bẹ́ẹ̀ bá rí bọ́kọ rẹ̀ sí ń gbà àwọn oúnjẹ wá fún mi ọjọ́ ráìsì àpò bísú bọ̀pà mílíìkì wọ́n fi tà wọ́n ti ń gbé wá fún mi nù mo ní sọ fún pé ojú tì yín bí ẹ ṣe rí ìní jẹun ọmọ mo ti ń jẹun ọmọ o. wá ní ọ̀rọ̀ rẹ yóò sì rí rí. tó ìyá lápalò orí sàlùmí gangan bíi kán agbá fún iná níjọ́ tí náà ń bómi sọ̀tá o tó torí ẹni méjì wá bá o torí wúrà ọ̀la ni ìyá àjọkẹ́ ọ̀sẹ̀ mi mo ní kó túbá kò túbá mo ní oyún tí ń lẹ́nu rẹ̀ kò ní í bí ọmọ bí nígbà tó ní tó lójú tì mí o ó lóò bí mo ní kò sí tí mo lè ṣe mo ní òní jẹun ọmọ náà ò ní í dàgbà ó tún pàdé mi lọ́nà ọ̀dà mi dúró láàrin ọ̀nà ó lé mi o ọlọ́mọ tí mo ní òní dàgbà o ọmọ tèmi ní òní dàgbà tí lọ ní ọkọ kódà àwọn ọkọ rẹ̀ ń kó fi wá kórè sí wá fóun ni mo wá fẹ́ sọ fún Ọ̀yọ́ lápalù wípé àbẹ́mọ́lẹ̀ èèkàn abojú regúregún bí bá fún orí pejiperi tó ń fomi ojú ṣe ìgbérè ọmọ orí ti bógún orí ti bógún orogún orí ti bọ́gbọ̀n ọ̀rọ̀ gbèrè bíìtì gbèrè àjọkẹ́ ọ̀gbọ́dọ̀ lóyún àárọ̀ ọ̀dálẹ̀ bẹ́ẹ̀ ni torí àìrójú àìráyè kì í jẹ́ kí alákẹ́dọ́rójú kọmọ rẹ̀ lóṣùn kọ́rọ̀ rẹ̀ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ní o kọ́kọ́ rẹ̀ ọmọdé oníṣìí bó bá ti ń fẹ́ yàwó lé ní kó máa gbé àlè lé kó má jẹ́ ààyè rẹ̀ rójú o èyí tí mo wí ìyá rẹ̀ ti rọ̀ mọ́ tó àbàlá ìṣù. èmi mo fòṣe tí sí ọmọ tó fi bí mi ìyá rẹ ló sì fà tó bá ti sunkún mi ò ní bẹ̀rẹ̀ sókè gbọ́wọ́ rẹ wá mo ti dáríjì
dáríjì ọ́ látòní lọ mo sì dáríjì òkú ìyá rẹ̀ náà níbi tó wà wá máa sọ wípé mo jáwé ire mo ríre Mo jáwé ire mo ríre. mo wọ egbò ore mo ríre Mo wọ egbò ore mo ríre. gbogbo ọ̀rọ̀ burúkú tó bá ń bọ̀ lẹ́yìn Gbogbo ọ̀rọ̀ burúkú tó bá ń bọ̀ lẹ́yìn. ẹ̀yìn la gbárùkù ń gbárùkù dà sí Ẹ̀yìn la gbárùkù ń gbárùkù dà sí. lẹ́yìn kété lọ́fọ̀ ọ̀sẹ̀ Lẹ́yìn kété lọ́pọ̀ ọ̀sẹ̀. lẹ́yìn ló ló bẹ́ sùn Lẹ́yìn lólobé so. lẹ́yìn tá a bá sùn làánù dí Lẹ́yìn abásù làánù dí. ẹlẹ́dàá mi o Ẹlẹ́dàá mi o. wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi o Wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi o. adániwáyé o Adániwáyé o. wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi o Wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi wọ́n o. forí ìyá mi gbá tèmi dànù Wọ́n forí ìyá mi gbá tèmi dànù. wọ́n forí ọmọ mi gbá tọkọ mi dànù Wọ́n forí ọmọ mi gbá tọkọ mi wọ́n forí dànù. ọkọ mi gbá tèmi dànù Wọ́n forí ọkọ mi gbá tèmi dànù. ẹlẹ́dàá mi o Ẹlẹ́dàá mi o. wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi Wọ́n fi kan gbà kan lọ́wọ́ mi o. Mo ṣe má jẹ́ jìyà oníyà ọ̀rẹ́ mi àbó má olùkọ́rọ̀ wa sọ pé jẹ́ jìyà ó ṣe lè oníyà fi ọpẹ́ àdúgbò ilé tí wọ́n rò pé òbí kò lè ló pa jẹ́ so ṣé yóò padà àjàrà kọ́ bí alára. àwọn ọmọ tí kò wọn bá kí n ṣe lẹ́yìn kan Ọlọ́run ní ká dúpẹ́ fún. báwo mo ṣe fẹ́ mọ̀ tí ìṣẹ̀dá òkú mi jà mo mí bẹ̀bẹ̀ yẹ orí yeye ló mọ̀ má bá jẹ́ iṣẹ́ ló pọ̀ o jìyà ọlọ́run ọba oníyà ọlọ́jọ́ ó ṣàmá ti fi gbọgbà kan lọ́wọ́ má wa jẹ́ ṣe bébí náà wà jìyà ní oníyà ìṣẹ́yìn mi tó. má jẹ́ ọ̀gá mi gan bá yín dúpẹ́ o mo bá yín dúpẹ́ gan o torí fat ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti ràn sílẹ̀ ti fà mú odidi oore ńlá lọ́lọ́run ṣe fún yín o kí ṣe gbogbo èèyàn ni Ọlọ́run máa ń ṣe orí báyẹn fún o àánú lẹ rí gbà pẹ̀lú ògo Ọlọ́run àánú náà kò dẹ̀ ní tìbànújẹ́ bàbá Ọlọ́run ẹ̀ tún máa rí ọ̀pọ̀lọpọ̀ àánú gbà orí tọ́lọ́run dẹ̀ ṣe fún yẹn Olúwa àwọn jẹ́ kó jẹ fún. má jẹ́ jìyà oníyà má jẹ́ jìyà oníyà òbí ló jẹ́ so àjàrà àwọn ọmọ wọn lẹ́yìn.